ya wa kulita ma nabiyuna Muhammadun sayyiduna yani wa dini al-islamu صار به الختام ومن بذا يجيب في القبر لا يخيب ومن يكون تلاث ما عذاب قد علم بمو جماعة وازي قالوا قوم مواري سيو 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 مواري se o mo bo ba ti gbo awon tin ti tin kun ole ni awon guess won daba ni ebi wo si mamadaju nto se ebi wo mo e mo mamadaju wa anta ala li yakini eba ebi wo madam ti won se ti won ri awon daba ni awon olohun ni je won ni ya pelu ti won se ni mo se e je fun ila peju kan na أباب راوي أكرمكم الله وقال جعلتم الله عليكم كفيل أبي ولا تقول الأيمان بعد توكيلها لا إله إلا الله إلا الله أول بات بات وعي أورا نبي يعقوب لو دوا سيمون يلو أبي أتورا أبو يزيد البستامي أولو هو في سامو نيكان لا يسسان لفن لا يسسان فو أباب راوي نعم Olorun e fi esan bun eyaka e gbo gbogbo yin le sunkun daada te yo pe ye anabi olorun yakubu ye olorun ko le kan won sunkun be abi e gbo tabi abi ama won ni osunkun nge gbogbo won de yakubu e yusuf lese won de sekeseke won tun de lokan marun won se kini abi be ni tani osunkun Olorun e fi esan bu enikan ni gbogbo oya to je Yusuf ni esan ni oh Ababa Rubi ya saye saili arabi ya Allahu ay khaliq ya wa kulita man nabiyuna Muhammadun sayyiduna Alebi Yakub Alebi Olorun oye ko lohun ko se Olorun ko se ko se ko je gbe pe mo se gbe e gbo akiramakum Allah Alebi Olorun gbogbo to ko se lese pe leyin ileyin nta wa ba se o gbe oye ka Alebi Olorun Yakub ko se kini ko je gbe ese meji lo se Ya Sa'ili Arabia Musa Balanta Ese meji nkan meji lo ku anu Olorun ba Yakub Allah Anabi Yakub e ku ton sunsun ti ni nkan be lo meji Ya Sa'ili Ya Sa'ili Arabia Allahu al-Khaliq ya وقلت من نبينا محمد سيدنا في سيالهم كلهم النبي النبي يقول بني النبي يعقوب تاني بابا عليه جو سيجو واجب تاني يا عليه جو سيالهم يا سائلي أربي Allahu ay khaliq ya wa kulita man nabiyuna Muhammadun sayyiduna Sani gbagbe jamo e mo gbagbe pe asesan ni ah asesan ni Anabi Olorun Yakubu aba Isa aba Musa balanta wayi Anabi Olorun Yakubu Oni jari ya tun olomobirin kan tojo moge to inu awon omo erubi eru ti won fi se yawo ni na'am e gbo na'am o eru ti won fi se yawo ni Anabi Yakubu eru ni jari ya tun ni eru ni ohun na ara ni to gbo mo lowo to
nkan ti se ti pe ya sa yi ya sa ili arabi ya allah ay khaliq ya wa kulita ma nabiyuna muhammadun sayyiduna baba se wa baba ni se wo popo gan na balance ka to ko laye allah baba wa la je gbon popo gan ni sikini no balance eyin te sa kan jo ni ko balance pa on to wa banki ba si se won le dagu meje account won ni te balance ni balance baba balance ni afi ko ti lo le na run bakan ti jobo baba balance o ko gbogbo je se laye na balance ka to ko me ya sayili arabiya Allahu khaliqiya wa kulita ma nabiyuna muhammadun sayyiduna ko ni yo balance oro ni me so e mo pe ami e gbo ti mo wi na am gbogbo ti ka gbogbo ta nse laye aye yi lolohun ti pari gbogbo e so ti san ka to lo to Egboni kawakumullah Abu Rawi akiramakumullah Erubirin ta nabi Yakubu ni fun re ohun na lo ni nke Naam Anabi Yakubu won jeun lowo opo nje kale ti won se nje ton opo nje si waju re No Erubirin iwa wole pe oko mi na kuku ni Onje na wa nta sansan Egbo Onje na se kini enta sasa odun o wa wole ah oje isi dun be yan ko won na joko oje nbe yakubu o pe ya sayli arabiya allah khaliqiya wa kulita ma nabiyuna muhammadun sayyiduna awon wa lo se dede erubiri ijade pe ase bo ti jale tin lo ni nbele mi anabi akubu pe eje e ba npo mo beni un ko mu fun ni ko mu lo wa je bi onje tin je yi fana si ya akubu akubu gbe pe wi pe allah akbar allah akbar nabi akubu pe o gbagbe pe to bo ba je yi e ba npe ko yi won na wa mu ko wa wi be wi be odun le mi aye to nbi o nbi onje ni odun ni kini odun le mi odun le mi de po pe oyun ti nbe lara re si se allah sayili ya sayili arabiya allah ay khaliqiya wa kulita ma nabiyuna muhammadun sayyiduna Allah ni je gbagbe ya saili arabiya ololi kan lo je ni owo bo ni Allah ay khaliqiya wa kulita ma nabiyuna muhammadun sayyiduna walakun ni e amurani anabi yakubu oni eru lodo eru na to ni lodo eru in to ma lowo ise kini jama en to ma lowo alebi akubu wa ni ah toju lodo won pon eyan pe nta ba ni na lata omo re ti won tin toju lowo alebi akubu ni e mo omo re yi lo je lota ah won wa lota iya re wa sukuzuku ti pe ye olohun o ye oya mi omo mi ya sayili arabiya allah ay khaliqiya wa kulita ma nabiyuna muhammadun sayyiduna
olu si ni owo royo fo olohun eh wo bo se ya mi omo mi eyi to ba nife ju nu omo re dapun ya ya ohun na allah ti denu ya sai ya sai li ya rabbi ya allah al khaliq ya wa kulli tamam nabiyuna muhammadun sayyiduna lo se mistake olo to mo tin be lowo eru e oyo mo yaya re nu omo na wa je bashiru oh kimu ni je bashiru nje bashiru afobra uvi akiram omo na je kini bashiru ah iya ni wo olohun oko mi si yami ya saili yami ayi ah rabbi ya dako yi to ba nife ju nu omo re iya ya ohun na allah الخالق يا وكل تمام نبينا محمد سيدنا يا سائلي ربي يا الله الخالق يا وكل تمام نبينا محمد سيدنا يا بابا سوره مامي نكو نو سي رمادي الله يا يا سائلي ربي يا الله خالق يا وكنت ما نبينا محمد سيدنا قواكم الله يا من ولو يا مي يا مامي يا هنا يا اما يتو با دي فنو اما ر ما جي وفوجو كان ما انجي مي نا با رو مامي كون لو تو رو ما ر يا سائلي ربي يا الله اي خالق يا وكل تمام نبينا محمد سيدنا ngba to pe ida kile wo mo to wi fun olohun ah kile mo to wi fun eni whatsapp o si fun ile baba re legba ni nkan baba re kan le joko le le fun mo ni okan so fun mi oni eh oni olohun ni kan na baba ohun bi baba si ti ku iya ti ku nti wa je logun kan le fun nu nkan baba ohun ẹnì kan wá jòkó lè làwọn ẹbí wá pẹ̀lú púpọ̀ máa fẹ̀mí rẹ lò gbàgbé tí bàbá rẹ fi ilẹ̀ o bọ́bọ́ fẹ̀mí rẹ lò yá ẹlẹ́kùn yá sáìlì yá sáìlì àrọ́bì yá aláwọ̀ àìkálíkì yá wàkúlítà máa nàbí yóná محمد سيدنا اي يا ولكم اي سمري انت نسوا بقبو انك نو بالانس انا يكو جيبه ني علم يكوبو انت جيبه اوري جي اي وان مديبا بي مديبا اما بو ah ada wo lang bobo eh oju yakubu yi ma ri eh alemi youtube eh abe ti sunku e iya ti oro mo re mo ki mo ro ko mo na ti je bashir ko ro mo mo o si ni je nje mi ba nje omo ba foju ko mo mi tota ni nje na ni ko nu to ro mo ti e na oro lo se be omo re ti nu omo ti won lo ta won wa ta owa ni gbase gbase we mude misira in won lo so mo odo lona nabi yusuf ya sayili ya sayili arabi ya allah khaliq ya wa kulli tamam nabiyuna محمد سيدنا انجو تي النبي يوسف تو وا دي اوبا ايو
lẹyin ko jade lewon lẹyin gbogbo adanwo to wa doba to wa gbogbo baba o si nbe laye to ni e wa gbe won ko da baba re ti sunku sunku oju re ti form e wa gbe ewu mi e gbe lo fun baba mi eni mo si fe ri gbogbo e si ko awon e si bayi gbogbo family wa ni mo fe ri ni yahuda lo lead team to lo gbe aso won nabi yakubu omo odo re Bashiru ina wan benu won Allah benu won ya sayyidi abarahu ya sayyidi arabiya Allahu ay khaliqiya wa kulli tamanabiyuna Muhammadun sayyiduna ati bashiru ti mena omo odo ti lo ilo foju kan ya re ni Allah ya sayyidi arabiya Allah wa khaliqiya wa kulli tamanabiyuna Muhammadun sayyiduna ko ni bi sira ya uza yahuza na to je laanu yusufu ni won mu ewu yusufu lo ba na bi yakubu won wo lu won se kini igba won wo lu no bashiru na be na won tin lo awon esi ni won ko lo yi pe alabi yusufu ni baba mi o ma po ti le ti le eni bashiru na be nu won ina won to lo jise awa bomeni kan tagifilu thawba nabi illa yakub omo birin ni aso nabi yakub lo omo birin ni ni se ni fo bashiru yi wa siwaju ya ekuse ekuse ere kun bo ni la nabi yakub ni ni ya yi yani masmu bo ba soruko re o soruko re ni to ba soruko re ni to joju ele re fo Ya sayyidi arabiya Allahu khaliqiya wa kulli tamanabiyuna Muhammadun sayyiduna Bashiru ni emi te ri alejo ni mi won won wa ni latodo nabi oba lu misira ti nje yusufu siddiq olona wa si ile yi ko mo ko ya won lo nba soro emi da si ri bashiru ni ya sa'ili arabiya allahu ay khaliqiya wa kulli tamanabiyuna muhammadun sayyiduna wa dini al-islamu sara bil khitamu wa man bidha yujibu fil kaburi la yakhibu hey jamaa bashiru ni bashiru loruko mi yawawo oko omo mi tiri mo ni o tu tawa samat o wa wo titi Ya sayyidi arabiya Allahu ay khaliqiya o ti dagba wa kulli tamanabiyuna Muhammadun sayyiduna o ti dagba omo owo ni njo ti won lo ta yawa wa mi tun fi da mo yawo na ni da omo re mo ah wala omo mi ni woni o le eh la ilaha illa allah bo in to wi follow pe wo olohun bo ba ya yo omo re yi iye mi na ba to ro omo mi ni ko lo to ro omo re o se be abi o se be o se wa si baba nu gbogbo kan da balance o le mo ni kankan je
baba sasi yan lo de amulu won sasi won na Allah baba ba ti yan kan je won ba je na je Allah akramakum Allah baba fi asasi le yan kan ko le won le omo je na ko le dua li majluni laysa lahu maraddu ولا حجب تكي ولا سماء أبو ربي للقرآن بفعل ما أن جاء أول بشير ألقى على وجهه الله أكبر فلما أن جاء أول بشير بشير للبو ألقى على وجهه فارتد بصيرا قال إني أعلم من الله ما لا تعلم فلما أن جاء أول بشير فلما أن جاء أول بشير ألقاه على وجهي فارتد بصيرا قال ألم أقل لكم إني أعلم من الله ما لا تعلمون أنا كنت أقول لهم أنا كنت أقول لهم بأتي جنسة القرآن أما جاتي يوسف بأدني عليه النبي يوسف تدلا وتدبا أبا رأوبي أكرمكم النبي يوسف أزكني وتدلا وتدلا أفا أبا أبا فلما جاءه البشير rawi wannan kan waya ka to kunina inna bima ulzitum bihi kafirun a'udhu billahi minash shaitanir rajim
بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نكوبي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي امري. رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي واجعل لي وزيرا من اهلي هارون اخي اشدد به ازري واشرك في امري كي نسبحك كثيرا ونذكرك كثيرا انك كنت بنا بصيرا قال قد اوتيت سؤلك يا موسى. الله اي اي لنا بابا بوي اوكفري ناني الله انت سنجا كفري o ti wa fe di yo ba ni wa ni keferi ni wo yi ntin ye keferi kafara afabra wu ngbo akiramakumullah kafara ya kifuru kafara ke yo bo nkan male bene ya kifuru bi ka agbe o mu oko ke bu ile o mu yan kan si o wa fe pe bo male o kafara re nu na kan ro ko male o bo yo ya gamale gamale be na ni gbogbo eni ta ba so re fun tobo male o male ti o dupe ona keferi kafiru eni ti mbo ori ologun male ya rabbi la tajalni ya rabbi la tajalni kafiran abadan wajali sarirata qalbi dara imana وجعل سريرة قلبي دار إيمانا. الله يجعل قيام أهلنا ويجعل نبي محمد صلى الله عليه وسلم. وما أرسلنا وما أرسلنا في قرية من نفير إلا قال مترفوها إنا بما أرسلتم به كافرون إنا بما أرسلتم به كافرون أنا بما هم وقوة صلى الله عليه وسلم إنجي سلو سنتينجي سلو إلي يبدا أنت أبلو لنو ọlọ́run ni wàá máa àrìsálínà wọn náà bí méje lórí ọba jẹ àwọn ọlọ́run ọ̀ràn ń ṣe. fi kọ́ríyà tí mi nà jírí. àrùn olùkìlọ̀ kan sí lukàn rí. ilá kọ́ àlàmú ti rọ̀ fún ha. kí wàá níbi màmá tó dé gbogbo àwọn nàbírù. wọn máa àrìsálínà fi kọ́ríyà tí mi nà jírí. illa qala mutarafuha inna bima ursiltum bihi kafirun jama'a ni sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam olohun tu annabi lokan eyin ewa wo olohun se ndipe fa annabi muhammad sallallahu alayhi wa sallam mo jẹ lóore ọba jẹ àwọn tí mo kìlọ ni gbogbo àwọn tá a máa lásà wọn lúkọ kan kí wọn muhammad tó dé àárẹ nìkan kan sí yìí. wọn máa àrísárí náà fi kọrí àti mìnà bí. ẹkùn ẹmúlọlé mìnà bí àárẹ olùkìlọ kan sí lukan síwájú kí wọn níbi òtó dé. ńlá kọ́ la mo ti rọ̀ fún ha. ilá kọ́ọ̀lá mutira fún wa gbogbo olùtà tí lansan kí wọn máa mọ tó dé mutira àfikún àwọn mutira fún wa ru àṣà òhà
alimutana amuna afabrawubi akiramakumbullah awon awon ti oba je siwaju nu ilu na na alimutana amuna tawo olohun se de ko fun awon ni won ko je labako ومن سلنا في قرية من نذير إلا قال مترفوها بابا الله قالوا لكو كلا كتالكا انتو جنيوا awon asiwaju be na ni ko satako pe ah inna bima ursilitum bihi kafiruna awon asiwaju nu ilu na tawo olorun se de ko fun awon ni won ko tako awon ojire ta ba ran si won inna bima ursilitum bihi kafiruna awon awon wa zara won ojire wa ta ran se siwaju wa ni muhammad sallallahu alaihi wa sallam awon awon ti wa ama orisilito bihi kafi gbogbo tọlọrun fi ran yi na awọ gbagbọ nti wọn wa rinu awọ alodisi bima orisilito bihi nta fi ran yi awọ atalẹkẹ ewi bẹẹ wọn ma arisalina fi kọriyati ni naziri ni ilọ kọla mo ti rọ fun ha ọlọrun sanu afa wa inna bima ursilito bika wọn jẹ́ báyìí ló kí bàbá wa o iná bí máa orísìlítún bí yí káfí rún iná bí máa orísìlítún bí yí káfí rún ẹgbọ́rọ̀ ni dáadáa wọ́n kọ́ lù náhánu akíṣẹ́rù amúhàlẹ́rù ẹ̀wọ́ àwọn tọ́lọ̀mọ́ wá dẹ̀ lára lùlù kọ̀ọ̀kan táwọn ọlọ́run ránṣẹ́ sí kọ́ lù ọmọ wa sọ báyìí náhánu akíṣẹ́rù amúhàlẹ́rù àwọn anẹ́yìn òjíṣẹ́ wọ̀nyí àwọn tẹ wọn yí sẹfù yìí akẹfẹrù àmúwálá àwọn lówó púpọ wọn lẹdẹ àpọlọwọ àtọpọlọmọ wọn máa nàhánu bí mo hà zàbí náà àwọn pọlọwọ alówótọpọ abímọtọpọ mímọnì àmàna bí àwọn tí wọn gbà fún ti ń tẹlé àyẹkẹsẹ kan ní báwo yìí ń tẹlé yìí. Wọ́n kọ́ lù náà kì í sẹ́wọ̀n amúhàlá wọ́n lẹ́dẹ̀. Àwọn táwọn wà sí nìsí. Irú àwọn tá a wí ìdàn ni wọ́n wà sí. Ń gbádùn nìsí. Wọ́n kọ́ lù náà kì í sẹ́wọ̀n amúhàlá wọ́n lẹ́dẹ̀ wọ́n lẹ́dẹ̀ kọ́lù bí mo á zẹ́bi. Aba Yisa, àwọn ni àwa lówó tó pọ̀ a sì gbé ma pọ̀. Ju àwọn tí wọ́n gbà fún yín tí ń tẹ̀lé yín kiri lọ. Wọ́n máa ní Hànú bí mo hà zàbí náà. Ẹ máa bá ọ̀rọ̀ Yorùbá lẹ́bí Màmánu. Wọ́n máa ní Hànú bí mo hà zàbí. Wọ́n máa ní Hànú àwa tẹ̀ ń pè tá a da yín lówó yìí máa bí mo hà zàbí náà. Ni jẹwa níyà alówó tó pọ̀ a sì bímọ tó pọ̀ jàwọn tí ń tẹ̀lé yìí lọ. Ọmọ Nahanu bímọ àzàbí náà wọ́n mọ Nahanu bímọ àzàbí. Ẹnọba nílà káyì ẹjọ́ tọ́nà kọ́rọ̀ fàlẹ́bí Muhammadu. Ọlọ́run ní táwọn ọjọ́ òun. Wọ́n máa àrísálínà fi kọ̀ọ̀yà tí mi nàzírí ilá kọ̀ọ̀yà mo ti rọ̀ fún ha. Iná bí máa orísìlì tó bí ká fi. Ọ̀pọ̀ àwọ̀ nígbàgbọ́. Ọ̀gá lù náà hànú akíṣẹ́rù amúhàlá wà ó láàdá. Wọ́n máa ná hànú bí mo á zàbí. Ẹ̀dẹ̀ kò ní ìní àwọn ní àwọn àní jẹ́wọ́ níyà. Rárá. Kúl wọ̀ níbi fún ọ lẹ́sì. Iná rà bí ìyàtọ̀ sùkò rìsì kọlímà ìyàṣẹ́ wáyà kì í dìrù wọ́lá kí nà àkìsára náà sí láyà lẹ́mú. Ọkọ̀ lọ ní pẹ̀lú dùnú. Kúl iná rà bí
sọ fún àwọn tí ń bọ́ wà níbi àti ń bọ́ wà sí wà níbi muhammad iná rẹ̀ gbé sọ nìkan méjì ọba àwọn ọlọ́kàn jẹ́ ìnara bí ìyàbísúntò rísíkà nígbà ìyàṣẹ́ wáyà kìdírù. ọlọ́wọ́ ọba tẹ̀mí tọ́lá yìí ń tọ́lá omi sí i. ìyàbísúntò rísíkà nígbà ìyàṣẹ́. ọlọ́wọ́ ọba tẹ̀mí tọ́lá yìí ń tọ́lá omi sí i. ìyàbísúntò rísíkà òní máa tẹ́ àzìkí kalẹ̀. ìmọ̀ ìyàṣẹ́ wáyà kìdírù. àbá yìí sá. Iye sá ló wà sí o. A máa tẹ ẹlẹ́fẹ́ ni ọ bá fẹ́. Wọ́n yà kedirò. Bẹ́ẹ̀ni. A sì kakò díẹ̀. Bẹ́ẹ̀ni fẹlòmí fẹlòmí. Kúrì nàrà bí ìyàbí sútò ìzìkà. Ìmọ̀ ìyàṣà òwúrọ̀ yà kedirò. Wọlá kì nà àkìsára náà sí láyà lẹ́mú. Wọ́n yà kedirò. Yúdà yìí kò hó ọlọ́wọ́n fún àsìkí mẹ́lòmí lìmọ́nṣá òfẹ́ ni wọ́n bá fẹ́ ìbùtìlá an àfitẹ́wò bóyá yóò bàrà jẹ́. ọ̀lá kì í nà àkìsára náà sì láyà lẹ́mú náà. ọlọ́run ní àwọn akẹ́fẹ́rẹ́ mọ́kà wọn ọmọ bẹ́ẹ̀ fẹ́mi ní ṣe bẹ́ẹ̀. ọ̀lá kì í nà àkìsára náà sì láyà lẹ́mú. ìnáwó bí ọlọ́run ọba mi. yẹbi sútò rírí kan nígbà ìyàṣá ọ̀yẹ́ kìdí. àtẹ́sì kíkalẹ̀ fẹ́ ni ọba fẹ́. ìṣe bẹ́ẹ̀ lọ́wọ́ nísì. bí àṣàárẹ̀ àfa yìí sá. bí ìgbà tí pé yóò ṣe lómi tí yóò tún fún mọ́ nìyí. tẹ́lẹ̀ yìí àpọ̀. lórí ìnára bí yẹbi sútò rírí kan nígbà ìyàṣá ọ̀yẹ́ kìdí. ọ̀lá kì í nà àkìsára náà sí láyà lẹ́mú. ọlọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn láyà lẹ́mú làwọn akẹfẹ́rí mẹ́kà wọn àmọ́ ọlọ́wọ́ ọba rẹ ní ma tẹ́lẹ̀ òní ṣe bẹ́ẹ̀ kìí ṣe pọ́gbọ́n ni afa abdullahi yusuf akira mọ̀kànlá alhamdulilayi akbar. lọ́kànnẹ́tì dúníà tó a dùn ní fi sẹ́tẹ̀. akira mọ̀kànlá wọ́n ní yọ̀ọ́nà tó dẹ̀sí ń bì yìí. ó ní fa lọ́kànnẹ́tì dúníà tó náà ló bí fitinà tì ń. wọ́n lọ́kànnẹ́tì dúníà tó náà ló bí fitinà tì ń. وفضل أكل نلت على المراتب. لو كانت الدنيا. أني أي أي أني ما بس كي أي. تنال بفطنة. لك يا تقبل يا سيري أي كجو. وفضل أكل نلت على المراتب. لك يا اللي يا سيري أي. nílìtù èmi àfáà tí ń bá yín sọ̀rọ̀ yìí nílìtù àlẹ́lì màrà tìbì ètò ganupo nnukwu ayé èmi ní ìbá nípò rẹ̀ ètò ní ìbá nípò. ọlọ́kànnà ti dúníà tó náà ló bí fífínà tí. ó bá ti pé ọgbọ́n ní mú yàn án rí. ọ̀fà bílí òkúlé nílìtù àlẹ́lì màrà tìbì. èmi àfáà tí ń bá yín sọ̀rọ̀ yìí èmi náà ní gàngùn nígò. bẹ́ẹ̀ni nílìtò alẹ́ ní màrà tìbì èyí tó ga jù nù kò ní ìbárí. ìbárí. wọlé kí ni ọmọdé arisa kò hazọ wa ti sè wọtú. bìmí líkì malíkì láàbì hóyìnlá ti tọ́lébi. wọlé kí ni ọmọdé arisa kò sẹ́ni owó tẹ ọlọ́run máa bù yàn. hazọ. hazun ìpínì. ìpínì. wọ́n kí sì máa dún. hazun. lọ́kì ni. lọ́kì ni. wọ́n kì í ṣe ìmọ̀ tó. ìpín ọlọ́run ni. ìpín ọlọ́run ni. bìmí líkì malíkì láàbì hí láti tọ́lébi. ìpín àtọ̀tọ̀ ọlọ́run ni láàbì hí láti tọ́lébi. ọgbọ́n ẹni tí ń wà kọ́. ọgbọ́n agbọ́kọ́ ọgbọ́n agbọ́kọ́. ọlọ́run gbọ́ngbọ́n àsìkú lórí rè. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ọlọ́run ọgbọ́n ni. yóò sì yíwọ́. yóò yíwọ́. wọlé kí nàwẹ̀ àríṣà kò hazọ́ wa kì í ṣe ìmọ̀ tó. bìmí líkì malíkì
لا بخيلة طالب ولو كانت الدنيا تنال بفطنة أفضل أقول نلت أعلى المراتب láyé yìí nílì tó àlá lè màrá tìbí èyí tó ga jù náà kò ayé mi níbàárí ìbálówó jù kò ní làákà ìjàwọn tó lówó lọ. bẹẹni bẹẹni wọn lọkì náà lè àrísá kò àzọ wa kì í sì máa tún. ẹ bùbù ọlọ́run ni. bùbù ọlọ́run kì í sì máa tún. wà kì í sì máa tún ìpín ọlọ́run sí ni. bìmílíkì malíkì láàrin xeyìnlá ti tọ́lébi. ọgbọ́n ẹni tí ń wà nǹkan kí fi rí i ẹlòmíín náà ti lọ́gbọ́n títí ó yí wọ́n. ló yí wọ́n ó yí wọ́n ó dẹ̀ ó yí sẹ́ àṣà gbàmí eré àdàrú. bẹ́ẹ̀ni ó yí sẹ́. wà ní ọ̀sán kí n náà má lè àrísá kò hazọ wa kì í sì máa tún. ẹsẹ̀ oúnjẹ máa bí wọ́n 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 dá. màlíkè lábì xeyìnlá ti tọ́lébi. ìpín ọlọ́run ni kálukú fi rí n ti rí. bẹ́ẹ̀ni ọlọ́run ni. ẹjẹ sọ fọfọ kan fún yín. afakunmi la anabi muhammad. sallallahu alayhi wa sallam. ẹtun wi bẹ. sallallahu alayhi wa sallam. ẹtun wi bẹ. sallallahu alayhi wa sallam. ẹtun wi lẹẹkan si. sallallahu alayhi wa sallam. ìpín ọlọ́run lè yan fi rí ti wọn gbogbo ti lọ láyé lónìí ọlọ́run pé ni. bẹẹni. wàlá kí náà lè àríṣà kò hazọ wa kì í sì máa tún. bimiliki maliki labi xeyìnlá ti tọ́lébi. bimiliki maliki labi xeyìnlá ti tọ́lébi. walaw kanati duniya dunalu bibidinati. wafadili okule nilitu alali mara tibi. bẹẹni mo sì gbọ́ dáadáa mo sì mọ̀rọ̀ dá sí síbẹ̀síbẹ̀. wọlé kí n náà lè àrísá kò hazọ wa kì í sì máa tún. bimiliki maliki láàbí xeyìnlá ti tọ́lébi. alẹ́ mi wa mahama wa mẹlẹ yìí dájú. sallallahu alayhi wa sallam. o fọ́fọ́ ni mo bẹ́ ṣe fún yín nù. naa. gbogbo àwọn afa wa lọrin ọlọ́dẹ mi wọ́n gùn. ami ami na. ọbẹ̀ lórí ìmáàmù àgbà ìmáàmù malẹ̀ ìmáàmù gàmbari gbogbo àwọn afa àwọn afa. ọlọ́dẹ kùmọ́sà dẹkùn ìgbésẹ̀ àti wọn dáadáa ni káwa náà máa tẹ̀lé. ami ami. afa brahubi. akira ko fún mi lọ. anabi ni mo fẹ́ fi sòfò fún mi. sallallahu alayhi wa sallam. anabi ti gbàgbọ́ pé ọlọ́run ni máa pín nǹkan. wọlé kí namali ariza kù. hazọ wa kì í sì máa tún. a sì kí gbogbo ẹ̀gbọ́n ọlọ́run ti ariza kù. ìdágbèlà owó kìnìún kan kì í jẹ́ bẹ́ẹ̀ blessing. bẹ́ẹ̀ni ẹlòmíà sá máa bímọ sọ. bẹ́ẹ̀ni yóò máa bímọ agbára agbà. yóò máa kólé ìjọ yóò máa kólé ìjọ. hazọ ìpín ọlọ́run ti ẹ̀ ní. wà á kì í ṣe ìmàtún. ìpín ọlọ́run ìpín ti ẹ̀ ní. bimiliki malike láàbì xeyìnlá ti tọ́lébi. wọ́n ní bàtà bí bá jí làárọ̀. sallallahu alayhi wa sallam. ẹwì bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. sallallahu alayhi wa sallam. ẹwì bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. sallallahu alayhi wa sallam. alẹ́ mi ní alahuma olúwa aláhùnmá jà àlẹ́. mini azɔmi ibadi ka hazɔn wa nasiba. fi kulli xeyirin taksimuhu fi azali yawmi wa fi ma ba dawu. min nuurin taadi bihi aw rahmati tansuruha aw rizikin tabsutuhu aw durrin taksifuhu aw dambin takfiru aw shiddatin takfiru. walakin nabali ariza ko hazo wa kì í sì máa tún. bimiliki maliki láàbì xeyìnlá ti tọ́lébi. bàbá gbọ́ ọlọ́run yóò lò. ami. alebi ani alahuma bi ka nusibi wa bi ka nusi. wa bi ka nahaya wa bi ka namut. wa ileka nusur. wa ileka nusur. anusur la ne bi wili arɔ. tọ́wọ́dì pé rọ̀lẹ́ ni aliwa ileka lemasir. ɛyà fa. afa kun la. a do alebi nu. wala do abe yi mi. alebi ti gbàgbé ìpín ọlọ́run ni mɔkàwé kɔ mɔkéwu kɔ. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. olówó bí mi kɔ. gbogbo yìí kɔ. alebi awọn alahuma jaali ni.
emi Muhammad nbe o ij'alni min a'zami ibadika inna wa tatabi junna wa ruure fi kulli khairin taqsimuhu fi hadha al-yawm ore to ba pin loni ko si yakan to ma pin ore beni beni ki demi ro tobi amen ولو كانت الدنيا تنال بفتنتي من اعظم عبادك افبره في اكرمكم الله انما اي اوان اي توتوبي جون اوان ارو ري نعم حظن نقي ابوبو ونصيبا في كل خير نقا غبو ري تقسمه في هذا اليوم توبا بلوني لوني متي مكو كو سي يوكان تو ما كو ما كو ري اني min nurin tadibi gbogbo mole to fi eni tintin be to ro olohun oye ti o wa aye o wa aye femina kunu won na kunu won o yo mi le nbe min nurin tadi aw rahmati tansura anu won olohun to faka osije to lohun ma fanu beni eni ta ri pelu nira lana ku si ko nu nira loni beni beni anu won olohun to ma pe ni je kitemi anabi na opo nbe yo po nbe da kun olohun je temi o kere nbe aw nurin tadibi abi male wo olohun to fi fi kaluku mana je mi na ninu re ninu e kun aw rahmati tansuruha alebi ni ma torobe alebi ti gbo min a'zami ibadika khairan wa nasiba awuri alebi ben ko si jo kan ta alebi ewi sallallahu alaihi wasallam min kulli khairin abi ben ogbo allahumma ja'alni min a'zami ibadika hazzan wa nasiba fi kulli khairin taksibuhu fi hadha al-yawm ori to ba piloni je kide mi no tobi ina won titi won po ni o fi mi si o mo jo je pe o da gba iwo ran ma binu je ni to po ni aw rahmatin tansurha anu wolo to fakani dakun je mi je kide mi no po nbe banabi ti winu walakinna mal arzaku hazzu wa kismatu bimiliki maliki la bi hilati talibi la bi hilati talibi kese pe ogbon se ngba to di to di ko bi one ako jini ngba do one awa ji ngba ti tun ko bi two awa ti do in ro pogbon nu ogbon re ko ju are ma yakulu liki falaysa yafutuni ولو كان في قائل بحار الهوام وقالوا نحن أكثر أموالا وأولادا وأولادا وما نحن بمعذبين وما نحن بمعذبين قل إن ربي يبسط الرزق لمن يشاء ويكدر oni te ore le fe ni o ba fe won ya kediru ati fun fe lo mi walakinna akisa ma amwalukum wala auladukum billati tukaribukum indana zulfa eno ba mu quran lowo bo kebe illa man amana wa amila salihan فأولئك لهم جزاء الضعف بما عملوا وهم في الغرفات آمنون وما أموالكم ولا أولادكم بالتي تقربكم عندنا زلفى ولا أموالكم ما بالتي تقربكم عندنا قولي أولي سيما وا قولي
illa man amana. Owo yi o je re sun ko le su ima wa omo te bi o le su ima wa afena ba gba won ngbo wa amila salihan to da fa ulaika lahum jazaa'u dhi'fi bima aminu. Awon te ba gba won ngbo to tin sise dada wa ulaika lahum jazaa'u olorun esan abdi ifi e to lo ponu esan be ti du yi olorun ni nfun se fun yin. Amen. Wa hum fi ghurfati aminu. Olorun ba gba won Olorun gbo ton ti sise dada fi ghurfati aminu wa fa ya ba lenu aljanna ni nlo aljanna ni o gbe Allah wa ma amwalukum ولا أولادكم بالتي تقربكم عندنا زلفا إلا من آمن وعمل صالحا فأولئك لهم جزاء الضعف بما عملوا وهم في الغرفات آمنون. هذا كتير بس ما وني ربوه. آمين. ولا وهم في الغرفات آمنون. آمين. إيه لفولون. آمين. سبب فنبو بواهين. آمين. آمين. فالمين بلو وايفا أولي جاجي. بني بني. أما رونو با. بني. هذا كمالو واسي. مالو واسي. Elomi nbe to Olorun ba ri gbogbo e se aya fi Olorun ya tun beni ya tun bo mo alowo lo ba wa mo alowo Allahu akbar Allahu akbar walladhina yas'auna qali yasibe walladhina yas'auna fi ayatina muajizin ulaika fi adhabi muhdharun. Olorun leyin ju anabi Muhammad. Walladhina yas'auna fi ayatina muajizina. Gbogbo awon ti o ri pe yas'auna fi ayatina Al-Qur'an ta gbe kale fun anabi Muhammad yi. Na. Gbogbo ijade ti won ni bi won se ba Al-Qur'an je. معجزين أولئك في العذاب محضرون. الله أكبر. معجزين مكذبي أفبروفي. أكرمكم الله. وأنهم يقولون وأن وأنطاوي وما واسوي. والذين يسعون في آياتنا معجزين أولئك. أولئك في العذاب محضرون. أولئك في العذاب محضرون. يقول إن ربي يبسط الرزق من عباده ويقدر له. الله أكبر. قل إن ربي يبسط الرزق لمن يشاء من عباده ويقدر له. قل إن ربي يبسط الرزق لمن يشاء من عباده ويقدر له. وما أنفقتم من شيء فهو يخلفه وهو خير الرازقين. أمو بيتا دوني بيم بيتا كوران دلا لا يني أفا إيسا أفاكم الله ألوني والنبي صفا وانتين بار كوراني بياني إن ربي يبسط الرزق لمن يشاء من عباده. ألو أبا ميتون مسيئي يقول ما تزكي له دواتي فا فانا بفا فانا بفا أفا برا وفي يبسط وزعه أتال لما يشاء من عباده
imtihana lati bi dawo boya yo se ti won be abi ko ni se ti won ye ki bi olahu ase fun elo mi ama wa se lo mi ni won ba yi ti o ma je lasan o ma anfaqtum min shay'in fa huwa yukhlifu atele felo mi bo ba tele atukaku atukaku felo mi allah akbar Ọlọ́run ni wọ̀mọ́ Ọlọ́run ni tí mo fẹ́ sọ fún yín lálẹ́ yìí. Wọ̀mọ́ ọ̀nfọ́kì tó ń mi ṣe fa wà yóò fún mi fún un. Ọlọ́wà kìbọ̀. Wọ́wà xẹ̀rọ̀ wọ́ ziki. Wọ́mọ́ ọ̀nfọ́kì tó ń mi ṣe fa wà yóò fún mi fún un. Wọ́mọ́ ọ̀nfọ́kì tó ń mi ṣe fa wà yóò fún mi fún un. Wí fún jàmbá kínú wo nù. Wọ́n wá àkọ̀rọ̀wọ́ síkì. Ọ̀rọ̀ ni gbogbo ìgbà tí ẹgbẹ́ Kùránì ṣe sí. Má àǹfàkì tún mi ṣe ìn. Gbogbo tẹ bá ná bó ti wo lè kéré mọ, bó ti wo lè pọ̀ mọ. Fọwọ́ ayéhùn lè fún un. Èmi Ọlọ́run sọ fún wọn pé Ọlọ́run ọba mi tó rán mi sí ìhùlífù hù. Náà ni ó sọ fún yín padà. Ó sọ fún yín padà. Wọ́n wá àkàrẹ̀ rọ́ síkì. Wọ́n tún kẹ́kẹ́ jẹ́ wọ́n gbọ́. Ọmọ àǹfàkì tó ń mi ṣe fa wà yóò fún mi fún un. Wọ́n wá àkàrẹ̀ rọ́ síkì. Ọlọ́pọ̀ owó tó fúyàwó rẹ ni tínú rẹ dùn. Oúnjẹ ló fi jẹ ni. Ọlọ́run lèmi ni wọ́n san padà. Wọ́n san padà fún ọ. Fàwọ́ ìhòlì fùfú èmi ni wọ́n rọ́pò ẹ̀ fún ọ. Wọ́n wà kẹ́rọ Razikin. Ẹ Ọlọ́run gbogbo jẹ̀mọ́ ta dúró yìí. Dákun Ọlọ́run. Lálẹ́ àná ẹ̀náwó. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Wọ́n so di Kùránì kalẹ̀. Kalẹ̀ bẹ́ẹ̀ni. Lórí pé kò dẹ̀wá yìí náà ni. Bẹ́ẹ̀ni. Ọlọ́run ọjọ́ dẹ̀wá. Ọmọ àǹfàkì tún mi ṣe ìn. Ọmọ àǹfàkì tún mi ṣe ìn. Fàwọn ayé kò lè fún mi. Wọ́n wá àkàrọ̀ rọ̀ síkì. Àwa ni kọjá bẹ̀. Ọmọ àǹfàkì tún mi ṣe ìn. Ntẹ bá ná. Fọwọ́ ìkọlẹ̀ fún èmi ni wọ́n san. Wọ́n rọpò ẹ̀ fún yín. Àṣà ìsìlámù ọmọlé ẹni kan tí ó gbé wọ̀lọ̀ náwó jù lánàá. Rárá àwọn ọlọ́run máa kálukú. Àwọn ọlọ́run máa kálukú. Ọlọ́run máa kálukú wa. Ọlọ́run ni tí mo bá tẹ́lẹ̀ fún yín ni mo fi dán yín wò ni. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Fọlọ́wọ́ kánà ti dùnìyà tó àdùnà fi sàtán. Ọlọ́wọ́ kánà ti dùnìyà tó àdùnà fi sàtán. Wàdàrú sábì láì àlà wà á ń bẹ̀rù. Ọlọ́run òru àná ni òru jímà. Bẹ́ẹ̀ni. Tẹ àṣàlù Kùránì kalẹ̀. Ọlọ́run fàlọ́ ayé tá a wà mẹ́ yìí. Bọ́ bá ti pé ayé tó a. Ọlọ́run kánà ti dùnìyà tó a dùnà fi sàtà. Ìjànà fi sàtà nu èdè Lágbáwá. Nǹkan olówó iyebíye. Bẹ́ẹ̀tọ̀ wọn. Nǹkan tó wọ́n tó bá ṣe pé ayé nǹkan kan tó pàtàkì gan-an ni tó wọ́n tó dá. Ọ̀dàrú sábì láì àlà wà á ń bẹ̀rù. Ìtẹ́ lọ bá lọ́dọ̀ ọlọ́run ni àlà ojú sáyé lọ. Sáyé lọ. Ìlọ́pọ̀ ìlọ́pọ̀. Ọlọ́run kánà ti àríṣà kò kìsì máa ń mú kọ́ dára. Àwọn ni wọ́n á sì mi tọ́ wa. Wọ́n bá àzìkí lọ́gbọ́ yìí. Wọ́n bá wọn ṣe pé àzìkí kìsì máa ń wá ìpín ọlọ́run ni ẹ̀yìn rẹ fi lówó. Mú kọ́ dára. Àkọọ́lẹ̀ ọlọ́run pé bá a ti wọ́n fúnlẹ̀ yìí máa ní tí ó ní mọ. Wàkí látún sáàyè lárí ìfẹ́ ìsìnkẹ́ ajímọ́lú. Wàhálà tí wàhálà rẹ̀ ń bi iṣẹ́ yọ ọmọ níwọ̀nba. Mọ̀sí wàhálà púpọ̀ mọ́ kọ́ mọ́ wàá tún lọ náwó hosipítà. Fọlọ́wọ́ kánà ti lè ají sádùn lílé máa ti ó ń ṣe àǹtí. Ara rẹ̀ tó ń lọ ọlọ́ọ̀lọ́ pàfíìmù ọ̀rọ̀ kìíní ọ̀rọ̀ lọ́fíńdà ó ṣe kíní gẹ̀. Ó lọ wo ara rẹ̀ ni wo ni. Bẹ́ẹ̀ni. Ara rẹ̀ nítorí pàfíìmù kọ́ àfihàn dá fún ọ. Lílé máa kó nítorí kí lè orí nǹkan jẹ ni. Kí n tó kú olé nísìnyí.
èmi ni mọ́gàjí ilé aláwùyẹn àtòní àti ilé àtòkó pẹ̀lú ọ̀dọ̀ ọlọ́run. Ìkanú àwọn àbúrò mi Zakari Yahu là ń gbé òun lọ́pọ̀ mi àlùwà láàárọ̀ yìí mọ́sálásí bẹ́ẹ̀ni ó sì bọ́ ọmọ ọlọ́run nísìnyí bẹ́ẹ̀ni àwẹ̀ tán nísìnyí wọ́n ń pè tó ẹ̀dàbádìsá bọ́wádàgún mẹ́sàn-án láàárọ̀ káwá kí òkú sí láàárọ̀. ọlọ́kánà tìlì àjíṣàádùn ìlì máa ti òun ṣe àti wọ̀kọ́ tìlù nípàtà fi ńlá ibi sá ìfẹ́ àfúndọ́rùn. Lórí ikú ni. Bọ́bá wa sì pé ọmọ mà bẹ́ẹ̀ látàlẹ́ yìí lọ. Ó lọ ọjà fún yìí tán lóhùn kẹ́ wá pọ̀ síbẹ̀ ọ́ dájú kó ọjà bẹ́ẹ̀ lọ. Ọ̀dà ọ̀dà ọ̀lá. Sórí rẹ̀ nù. Ọgbọ́n afábùrọ̀ wúbi. Akẹ́rọ máa kún ọ̀la. Fàlẹ́wò ká nà tílé àjíṣáàdù. Fàlẹ́wò ká nà tílé àjíṣáàdù. Lèlè máa ó ti orin ṣe àǹtí. Fakọtinu nifata filayi bi saifi afunganu. Kẹta la n ṣàdó àbàbà wa fas. Bẹ́ẹ̀ni. Supermarket. Bẹ́ẹ̀ni. Bí ọlọ́mọ̀sá fún lálàáfíà. Bẹ́ẹ̀ni. Ó bọ́ wọ́n lọ́wọ́ láàrọ̀. Láàrọ̀ yìí. Bẹ́ẹ̀ni. Màṣáṣí. Oòrùn alẹ́ yìí náà kọ́ sún sáré. Oòrùn kọ́ sún sáré alẹ́ yìí sáré ni yóò sùn. Bẹ́ẹ̀ni lè lóṣìṣẹ́ owó wa. Bẹ́ẹ̀ni. Abọ́bọ̀rọ̀ wúvi. Fàlọ́kà náà ti dùn ọlọ́kánà ti dúnìyà tó a dùn náà fi ṣàtà ọgbọ́. Akẹ́rọ̀mọ́ kó bọ̀. Ọlọ́kánà ti àmúwálù lè tàríkì jọ mẹ́ a. Ọlọ́kánà ti lè àmúwálù lè tàríkì jà mọ́ ha. Àwọn owó tó ń kójọ ní tó ń lọ fún owó báǹkì lọ́ fi báǹkì nì. Màmá báàlù mà ti rú kí n bí má ò yà bọ̀ kánú. Fàlọ́kà náà ti lè àmúwálù lè jám àbí lè tárìkì jámù ọ̀hà. Tárìkì jámù ọ̀hà owó tó ń fi pamọ́ ni ó di 1000 ó di 2000 á padà fílẹ̀ yìí náà. Tùlásì. Tó bá ti pín nítorí pa padà fílẹ̀ náà láfi ń kojọ. Fàmá báàlù mà ti rú kí n bí má ò yà bọ̀ kánú. Bí wọ́n ti sá wù sí. Ó kúkú náà kọ́ lọ́ba wájú ọlọ́run. Ó sì wọ́n ń kà á. Kódà mi tọ́ bá kọ́ ó tilẹ̀kùn. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ẹlẹ́kùn ṣe nǹkan lọ́wọ́ ní mbọ̀. Ìmọ̀ ìbọ̀ta ìbọ̀ta fúnfẹ́ ṣe nǹkan. Fàlọ́kànlẹ̀ ti àmúwálù lè tàríkì. Fàlọ́kànlẹ̀ ti lè àmúwálù lè tàríkì jámọ̀ ọ̀hà. Owó yìí náà. Bàmá báàlù mà ti rú kí n bí má rè ó agbọ́kọ́ àwọn kan ti síwájú fanabi. Bẹ́ẹ̀ni. Fanabi ó tó dé. Alàlàwà. Ọlọ́run wa ń dípẹ́ fanabi kẹ́tù. Bí wọ́n bá dẹ ọlọ́hún. Gbogbo àwọn tá a ti rán síwájú tiẹ̀ náà. Wọ́n ká àwọn tí wọ́n ti ṣáájú ẹ̀dá sí. Bí wọ́n bá pè wọ́n wòye dáhùn náà. Wòye dáhùn náà ni. Kódà ọ̀rọ̀ tí wọ́n tún wí ni pé àwa tiwa owó tiwa ta akitaru ma abiginima lanwa olada. Owó tiwa pọ̀. Nahalo bi mo azabina. Bọ́lá wọn bá tẹ jẹ yín yà wá. Ìlú àwọn kọ́. Wọ́n máa dáhalo bi mo azabina. Láàrin ìṣẹ́jú mẹ́wàá, mo bẹ̀yìn, mo fàlẹ́ bí Muhammadu bẹ̀yìn. Sọláwa alẹ́ òṣèlá. Gbogbo ẹni tó bọ́ sówó ọlọ́run tá n gbọ́ tá n gbé lé ìbọ̀wọ́ ọlọ́run bọ́wọ́ ọlọ́run bọ́wọ́ ọlọ́run yìí. Irú ẹ̀mí ìhun náà ní ìsìn bẹ́lẹ̀ ra wa náà. Bẹ́ẹ̀ni, ọlọ́run ṣàánú wa. Bí ọba lọ lórí ìrìn tó bá ọba lọ lórí ìrìn tó bá ti ló tó ó tó náà nù. Ó tó náà nù. Kí làwa ní ìpalẹ̀ mọ́ fún. Dákun ọlọ́run. Dákun ṣàánú wa. Gbogbo ìjọba yìí gbọ́dọ̀ tẹ wí lánàá àwìlẹ̀ mẹ́ta nítorí ẹni tí ò wá wá dákun ni ọmọ wí nìkọ́ ọmọ wí. Orí ọlọ́run tí máa ń pín láyé ni yóò pín tiwa náà kún. Ààmì. Kèsè kókún lèèyàn fi rí níbà kan. Èèyàn sì lè fi làákàyè tó ọrọ̀ rẹ̀. Kò ṣeé ṣe àkọọ́lẹ̀ ọlọ́run ni. Àbá ń tọrọ wúfì. Ẹjẹ́ ni ọba sùn. Èèyàn lè fi làákàyè tó ọrọ̀ rẹ̀. Ẹ̀yàwó ẹjẹ́ ni ọba sùn. Mo méjì láàrú ẹjẹ́ ni ọba sùn. Ẹ dẹ́kun àfànẹ́bí Muhammadu ọlọ́mọ́sá fọwọ́lẹ̀ sínú wọn. Ami. Ami. Gbogbo lọ́dọ̀ ọlọ́run. Ami. Yá ẹbí bá ti wí ẹbí.
kan le mo pe ko bolowo yin ya latifan fawqa kulli latifin ya latifan fawqa kulli latifin awidada ya latifan fawqa kulli latifin ya latifan fawqa kulli latifin ya latifan fawqa kulli latifin awile metabe ya latifan fawqa kulli latifin ولتفو بي في أموري كلها كما أحب كما أحب وردني في دنياي وآخرتي أما نديو إنو أبقى أريد كتاز لدني أكنو بني ما جوب مولوه يا لطيفاً فوق كل لطيف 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 أنا كويس بيه يا لطيفاً فوق كل لطيف ولتفو بي في أموري كلها ولتفو بي في أموري كلها بابا سبحانه ماله وين يو يا لطيفاً فوق كل لطيف يا لطيفاً فوق كل لطيف قوما ولتفو بي في أموري كلها كما كلها كما أحب كما أحب كما أحب وردني في دنياي وآخرتي يا لطيفاً ولون أبالانو فوق كل لطيف ولا نود اوجو بوبو الانو تي سانو يان لو ولي توفو بي دافو سانو امي في اموري كليا بوبو رامي ابي ابيماني ابوني اكوليني دافو سانو امي نا سانو امي نا نقاري اني ياو ووي نا ولدني في دنيا يا ولا كولون تمي لون لاي امي لون awo fi duniyaya wa akhirati la yemi ati yal kiyama isena opalisi ba pe ewu olohun kan ni abawun dupe lodi olohun alhamdulillah ese ewi be alhamdulillah ese atu wi be alhamdulillah awon kankan ti aya yi suratul sabai ngba ti edi olohun tun la yo farati pelu edo olohun ọ̀rọ̀ wà kù sọ́dọ̀ àwọn tọ́lọ̀ ń bọ̀lá káyìí àbọ̀mọ́lẹ́wé tó ní jọ́ta àti báyìrò lọ́wọ́ mo fà nẹ́bí muhammad bẹ̀ọ́ mo sì dẹ́jà pẹ́ ńgbà mo mọ ìfẹ́sàgbẹ́ adam ibuli aba idirisu ọgbọ́ adam idirisu إلياس كذلك إسماعيل إسحاق إبراهيم ذلك أمين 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 بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد لوجو بوغو اي جما اي مي نا وان تي با مي وي وان ني بوغو نتا با فون او نيبا ما نا لو سي ما وي لو سي لو سي وين تي با ما بولو تي دا فا وان اللهم سبحانك امين بوغو اي وان اللهم جو دارو امين aya tọlu fi pàdé ọrọ fún abọrọ wípé adam yàwá rihanna tó àlówólo na yàdàdà gbogbo ntọ pín ní sahara jẹ ojúmọjáwé ti bẹrẹ bẹẹni ní tafsiri bàbá wa khalifa bẹẹni ọlọrun lọmọ yá pẹlú ọsàn tí ìrù wa bẹ pé gbogbo ẹ lọbọ wa ọdọ wọn ni kí wọn ti sínú lọlẹ bẹẹni bẹẹni ó ní tóun náà fi wọn wájú ọlọrun ta fún ọlọrun sọ kí àwọn tó tara wọn jáde àmì àwọn ọmọ tiẹ náà ó dé èèyàn lójú ẹmí ẹ̀rẹ́ ni wọn ọlọrun gbogbo àdúrà tọ́lọ́run ṣe fún yín ọlọrun ní kakún àmì ẹ máa pọ̀ sí i bẹ́ẹ̀ náà ìyàwó sálímọ́tà orí òkú bẹ́ẹ̀ni yàdíìní bàbá wa sálímọ́tà máa dáwàá kí orí òkú bàbá wa náà gbogbo sàárà tóun náà ṣe ọlọ́run.
إلياس كذلك إسماعيل إسحاق إبراهيم ذو afana wa pe mi oni bi oni bo ba se pe ohun mi kin release e fun yin kin wa fun yin ni majemu kan to n lo kun to hun wallahi ba afana ti binu wallahi olorun mo sa sa afana le so lo amin gbogbo ti yan si se laye ilu yara na lo wa gbogbo ti yan ni laye lohun na ni ben ori odo olorun o la mu won le mo se njo kan adam Adamu Idrisu Ilyasu kazalika Ismailu Ishaku Ibrahimu Zulkawi Adibitadu Anyomaka Ankweni engineer ya Suleiman Yahya Alakwa sakwa Alakwa sakwa Meleku ẹni tí gbogbo yín mọ̀ ni ọlọ́run mọ́dàmú rẹ o mọ́dàmú rẹ ẹrú ọlọ́run kan sì ń bẹ àfà kẹyìn ẹnọba irú àwọn atálíkà yìí kó sì wò wọ́n sunsunsun owó tó ṣe dédé half a million ó sì bùn wá lẹ́ẹ̀kanná ó sọrẹ àbí ó sọrẹ tọpọ òun ló mọ ti ń wà àwọn sì ta fún kò sì rojú wòye àná ni pe mo ti fi ránṣẹ́ oyún ọ̀tẹ̀yìn lọ́wọ́ olúwẹ̀ ọ̀dọ́ ọlọ́run ó sì tẹ̀wá lọ́wọ́ adam dẹkùn ọlọ́run adam idrisu ilyasu kazalika ismailikami sọ́ọ́líwù ilé lókè níbọ̀ ní ṣèṣì lọ́hùn lóhùn wà fá níwájú port harcourt ọlọ́run mọbi tó wà nta fẹ́ fi dìde yìí dẹ́kun èyí tó pọ̀ ní o lè bá ara ránṣẹ́ sí mbẹ́ mo ti sọ̀rọ̀ ẹ̀ fún yíjọ ní kò sì ní yíwọ́ fún ọlọ́dún muhammad àmọ́ tá a mìíràn náà ni àgbárígidò mà bàbá rẹ̀ lọ́kọ̀kan nípa lò láyé bẹ́ẹ̀ni òun lọ́wọ́ àmọ̀ye mílíọ̀n tí ẹ gbé transformer wá síta wa bẹ́ẹ̀ni ó ní ẹ̀yìn àdúgbò mi ní èmi ni báyìí lọ́lọ́run fi mi sínú nepa àmọ́ ẹ̀ ní transformer ti yín lọ́tọ̀ ni alábọ̀tù yusuf nù aliyasao arimi ya omo ntasimu gbogbo awon omo kewe mo ba debe fakuru inda maulahu lamin uzami ọlọrun o kere o musa elekun e mo ba wi muhammadu sẹ ní kọ muhammadu bá wí mọ́sá muhammadu fìlímì mi lẹ́mọ́jú tẹ́mi ọ̀hún fi kọ́ ní àmìnà yá bẹ́ẹ̀lì fàbílì wà lẹ́zọ́ mi fikọ́lì àmìnà yá bẹ́ẹ̀lì fàbílì wà lẹ́zọ́ mi wọ́lá àwọn tá a ń dákọ̀ yìí yusufu yunusu wayahayama yakubu farijemi alikhaliki minnikami jami alikhaliki minnikami gbogbo eyin tẹ wa wa si mi ọlọmọsa bá ń sọ yín ní gbogbo ìjẹ nínú ìyá ọlọmọ fìkan jẹ yín bẹ ni a kó ohun bí i afọ bẹrẹ wúfì akiramọ kọ ọ bá wúfì lẹ kan sí gbogbo yóò sọfọ yóò ṣá owó lọfọ wàyà haya máa ó sì wá kí wa ní ó sì gbowó kalẹ ya kó ohun fà á yìí jẹmí alẹ kálí kìíní rami
يعقوب فعي جميع الخلق من نقمي. نعم من أمان وعايا أكرمكم الله ولو ما ميسو يا خيكي ببا ويداوي أمي ما جاي أجوان أمي فعي جميع الخلق من نقمي يعقوب فعي جميع الخلق من نقم اكرمكم الله النبي يعقوب السلام الى غورو لنا ابنجتا يعقوب تنتدو خالو ربو اغبان بابا لتني لوبيني الوكوني تو واجبان يا ẹgbọn ìyá bàbá rẹ Allahu akbar nítorí alábi ìsáàkà ti sọ fún yakubu wípé máa sá lọ báyìí isa yóò jẹ oníyà yóò pa ọ isa bàbá rẹ tó wá pé alábi ìsáàkà ó ní àdúrà tí ọmọ ìyá rẹ sórí ire rẹ ìwọ náà ti sórí ire àdúrà mi mo tún lẹ́dúrà mi ti ṣe fún wọn náà ètè lọ́rùn kí lẹ́dúrà ti ṣe fún ọ ó sì ṣe fún ó ní wọ́n lọ́rùn yóò bímọ kọ́ pọ̀ jẹ́ kí isọ̀ bímọ kọ́ pọ̀ kó bímọ púpọ̀ kó bímọ púpọ̀ kódà róòmù inú àwọn ọmọ isọ̀ ni róòmù tẹ mo dé róòmù fa èmi aláàjì mísánà late mísánà aláàjì wa kọ́ ọ̀kagi àwa mẹ́ta òun náà ni bàbá náà wà lọ róòmù ìrìn àjò yín pọ̀ ọ̀hún gbọ́ báyìí fàáyì jami alakaliki min nikami. yakubu fa'i jami alakaliki min nikami. yakubu fa'i jami alakaliki min nikami. yakubu afa nabi muhammadu. sallallahu alayhi wa sallam. ọlá nabi yaku tó sori ire lọ́dọ̀ xaalu rẹ̀ ẹni ọjà buru baba ẹgbọn baba rẹ amú lọkùnrin ẹgbọn ìyá rẹ ẹdá ìjẹun tó gbọ àwọn tí mo ń béèrè ọrọ xaalu ẹni ọba jẹ ẹgbọn àbábúrò fún iye ẹni lọkùnrin ní jẹ bẹẹ bó bá ti kóbìnrin ni yọjà xaalatu kọlọ wọn dákun wọn làwọn ti ń dáko yìí gbogbo ẹni jàmọ́ tó ń gbọ́ wá sí tẹ́ ń gbọ́ súlà sábà yìí lọ́bi tẹ́ ń gbọ́ lọ yìí ẹni tó bá ní sòrò ọlọ́run mọ́sàbá mú sòrò tiẹ̀ kú ìsòrò tèmi náà ní lẹ́kùnjú ó di dùnú ọlọ́run yìí náà lọ́dọ̀ ọlọ́run pẹ̀lú ògbó lọ́dọ̀ ọlọ́run àmì náà náà láfunra wa kò sọ́dọ̀ àmì kí làlájì fẹ́ fún wa àmì náà náà ni àmọ́ wá ní iye tó mọ̀ sí ọ wá láyé alukuraani nìkan tó kọ̀ọ̀kẹ́ ó sì rọrùn fún gbogbo wa yìí ọkọ̀ kí á yà alukuraani ní 41 mélòó mo lókè 41 ẹyọ ogójì àtẹyọ kan tọba tí wọn ṣe bẹẹ tán ọ parí àfi tọkàn rẹ ọba dá a lóku tọ ọba gbàgbọ lọdọ ọlọrun lóku afábọ̀rọ̀ òun fi ó rí pé òní musa muhammadu. musa muhammadu. fílímì mi lamójì tẹ̀mí ọ̀hún fi kọ́ mi àmì náyà zálì fàdúlì wọlé ìlú mi. ẹ̀gbọ́n ìyá rẹ̀ ló wá ní ìwọ yakubu ọlọ́ọ̀fẹ́ ọ̀fẹ́ fẹ́yàwó ọ̀kan náà wọn mi ló sì fẹ́ẹ́fẹ́ síbẹ̀ lẹ́gbọ́n sí ọ̀kan ìjọ olówó tó fi ṣe sàdá kí yakubu lòun olówó àmọ́ wọ́n ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ ìṣẹ̀lẹ́bìrà rí ma bọ́ ọ dẹ́ran ọdún méje ni wọ́n sì bọ́ fi dà á suleiman omar janna ó ti dé àmì ọdún méje lànàbí yakubu fi dẹ́ran fún ẹ̀gbọ́n bàbá rẹ̀ ẹgbọn ìyá bàbá rẹ
nígbà tí bẹ̀gbọ́n ya bàbá rẹ̀ yóò fún níyàwó láyá ló fún un. Bẹ́ẹ̀ni. Kí ni mo pè é? Láyá. Láyá. Òun lè gbọ́n ọ̀sẹ̀hún. Òun lè gbọ́n. Bẹ́ẹ̀ni. Ráhílù ìlàwúrò. Ọ̀pẹ́lẹ́ngẹ́. Ráhílù ní bẹ̀lẹ́ mi ànábìyà kú gbóhùn fẹ́ẹ́fẹ́. Bẹ́ẹ̀ni olówó náà. Amọ́mọ́tọ́ lọ́dún keje tọ́dẹ̀rán dé. Ẹ̀gbọ́n bàbá rẹ̀ ẹ̀gbọ́n ìyá ẹni ọjọ́ ẹ̀gbọ́n fún ìyá bàbá rẹ̀ ọwá nìtò láyà yìí mo sọ́ di ìyàwó rẹ̀ lónìí. Mo yọ̀ dẹ́ fún ọ. Ọwá ni ìnẹ́kà àdá àtà ni ẹsẹ̀ ìjàmbá fún mi. Ànábìyà kú mu ni ẹsẹ̀ ìjàmbá fún mi. Àbúrò yìí ni wù mí. Ọ̀pẹ́lẹ́ngẹ́ ni wù mí. Bàbá wa ni àwọn èèyàn yanjú àbúrò síwájú ẹ̀gbọ́n la kọ́ yẹnu síbi dé gbọ́dé nu ibi tá a ti táwọn ìdàgbọ́ gbónu. Olùyọ̀dọ̀ ọlọ́run. Ẹ rí pa àwọn mọ́kànlá ni wọ́n. Bẹ́ẹ̀ni. Ọ̀nà tó bá wa rí bẹ́ẹ̀. Ó tún sí fún méje sí. Bẹ́ẹ̀ni. Ó tún wá dára fún méje ọlọ́dún mẹ́rìnlá. Bẹ́ẹ̀ni. Ẹni yìí tún wá fún ní Ráhílù. Bẹ́ẹ̀ni. Ra ìyàwó rẹ̀ wá di méjì. Ó di méjì. Bàdí àná ọ̀pẹ́lẹ́ngẹ́. Ọ̀rọ̀ méjèèjì afa yìí sá. Afa kun lọ. Ó sì tún fún wọn lẹ́rú kọ̀ọ̀kan. Lẹ́rú kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ ìyàwó nù. Láyá òun lẹ̀gbọ́n. Bẹ́ẹ̀ ni. Ọmọ ìyàwó tí wọ́n fún un. Èyí ń pè lọ́mọ ìyàwó kó lè yin ẹrú ni máa sẹ́rú máa múra kọ́ máa sẹ́rú sí yàn. Sẹ́rú sí kọ́ máa lọ ta ọmọ gbódó kọ́ máa. Òun jẹ́ sílífà. Bẹ́ẹ̀ni sílífà. Ń jẹ́ kí ni? Sílífà. Sílífà tù. Ńgbàtí Ráhílù náà èyí kékeré náà tó lọ́dọ̀ Yakubu ó bàbá wọn tún fún ní ẹrú kan. Òun jẹ́ Balehátù. Balehátù. Balehátù wọn náà máa bẹ. Ẹ wá wà dé wọ ó bí makùnrin mẹ́fà àbí bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni fáànù bí àkú bẹ́ẹ̀ni ó sì bímọ bèrè ẹyọ kan sẹ́yìn gbọ́dé bẹ́ẹ̀ wọ́n jẹ́ méje bẹ́ẹ̀ni wọ́n jẹ́ méje bẹ́ẹ̀ni. Ọmọ àyàwó tí ẹ̀ta pé ń sílífà ó bí makùnrin méjì méjì ó di mẹ́rọ ó dà mẹ́sàn ó dà mẹ́sàn ó di mẹ́sàn. Ráhílù kanata akira ọlọ́run wà dá lóhùn ìdá lóhùn. Àmọ́ ọmọ àyàwó tí ẹ̀ tí wọ́n fún un Balehátù Obìmọ. Obìmọ. Fáànù bí àkú. Obìmọ ọkùnrin méjì. Obìmọ ọkùnrin méjì. Ọ̀dà mọ́kàn lánàá. Ẹni àṣìfẹ́ ọ̀sọ̀ ọmọ ìyàwó fún lọ́lọ́hùn ìdálóhùn. Bẹ́ẹ̀ni bí ti ṣe mi lọ báyìí. Ṣé ẹ̀ ń gbọ́ jẹ̀mọ́? Ọlọ́run ọ̀dẹ́lẹ̀ yìí lóhùn. Kèdá ìyàwó bàbá ìyàwó ẹ lọlọrun tó wá gbàdúrà Ráhílù tó bí yusufu. Aláwo akubar aláwo akubar. Yusufu wọn bẹ pẹlú bàbá rẹ ànábì yakubu ni ìyá yusufu tó wá lóyún ọwọ lóyún buniya bínú buniya ànábì yusufu ní ìjọba ọdún méjì ńgbà náà. Aláwo akubar. Ànábì yakubu sì di ọmọ 91 years àádọ́rùn ọdún àtẹyọ kan. Àwọn ti lọ bá táìmù. Ànábì Yakubu ti dọ́mọ àádọ́rùn ọdún àtẹyọ kan. Àtẹyọ kan. Dẹ́kun bí mo ti ń wí fún ọ yìí ọlọ́run wọlé àwọn àǹfààní tó fi lé mi lẹ́nu kò ní jẹ́ kó sọ̀rọ̀ fún mi láti. Àmì àtẹwọn àtẹwọn. Yóò sì sojú oríire fún wa. Àmì. Ànábì Yusufu wọn bẹ lọ́mọ ọdún méjì kó lè gbọ́ pé ńgbà tí wọ́n ń kó tí Ànábì Yakubu wọn lọlé. Ó kò lọ́dọ̀ bàbá ìyàwó rẹ̀. Bẹ́ẹ̀ni. Wọ́n gbé òòsà bàbá ìyàwó wọn kan tó fi góòlù ṣe. Bẹ́ẹ̀ni. Ẹ ti gbọ́ débẹ̀. Bẹ́ẹ̀ a ti gbọ́ débẹ̀. Láìláha ìlọlọ. Ọlọ́run yàrá ti fan ẹ̀wì ẹ̀bá gílẹ̀. Yàrá ti fan kóka kulè latif. Olùtúfu bíi fi ọmọrin kúrò lẹ́à ma òhìbò wàrà dìní fi dunuya yà wà àkírati. Ọlọ́run ọjọ́ lálùbáríkà fún ọ. Ami. Gbogbo nǹkan bá fi sùn yọ mọ̀ ọ́n bá. Ami. Nípari afa yìí sá. Àṣírán ọba yìí bẹ̀rẹ̀ la. Ànábì Yusufu. Naam. Aleyhi salatu wa salam. Gbogbo ọgbà tó wá ọlọ́run wá ya òun pẹ̀lú bàbá rẹ̀ láti gbọ́ ọdún méjì táwọn ọba kan rẹ̀ ti lọ jù sí kànga tí wọ́n ní gbogbo jẹ́. Bẹ́ẹ̀ni. Tí bàbá rẹ̀ ò rí. Tí ò rí bá. Ẹ wá
oni inila ajiduri ha yusufa lawla an tufanni duni kebe lawla an tufanni duni yusuf won pe egbe wu mi lo fun baba mi ti ori na ko to pada marina ko pada marina alebi akubo si njana lowo olu eyan de ko ti mi ko ti ri na mo inila ajiduri ha yusuf iman gbo orun yusuf iban tin sara be ba ni pe e an to fa ni duni be ba ni pe mi ni ro ngbo we fa ngbo nu ase olohun ti fi mo pe o buru omo re na ipe yi iwon inila ajiduri ba nke bo ti bi nisin inila ajiduri ha yusuf lawla an tufanni bi qadin bani lati misra sibiti anabi yakubu wa iri zamani na falsakhani meli meta lono ogori oje 240 miles tu ogorun meli meji atogoji bani eno wa gbe ewo anabi yusuf lo baba re njo keni pe ikoko je iwon so fa anabi yusuf ni misra atawo yoku re emi ni eje ngbe ewo anabi yusuf lo fun baba wa ben ko ri road nu gbo lara mi njo keni lo won ito pe njo keni lara mi no ti buro lo je mi gbo lo fun te dun nu ni mi ti baba yi de ni o nbe ni duo ben lati misra iwon rin lo bi anabi yakubu wa o wa je ri ogorun meji maili atogoji owa mu me owa mu buledi meje lowo buledi melo meje buledi te kun odi ti moto kan yin ma rin lo ni ko wa je buledi meje je na tan te de ohun Allahu akbar pelu owa nabi yusuf tin gbe lo owa rin 240 miles ni lo tin lo da nabi yakubu to lo yusuf lo da nabi yusuf yakubu nko lo inila ajiduri ha yusuf wa o le bi pe ngbo run yusuf wa pe sana aso lo run so la mi o buro mo le la ipe yi allah lo la to ban ni du o wa da baba wo e mo te wo la tu jo yi o mo to ti jo yi o mo to ti ku de wo le ti ri e na wa gbe wuro o le ni pe buro yusuf lo wa ni ah gbonu ti mo jogun lodo baba temi anabi se haka ha gbolohun na ni jogun ofe loni na ni ya latifan roka kulli latif anabi yakubu ni lo fi dupe fe ni to gbe wa iwo to je nguro omo mi adu ati baba mi anabi isaka mo se o yode fo loni o fun wona baba wa la jagba wa yode fa wa na ha emi nje wo gbole mi ba de fere kan nje man ya latifan roka kulli latif olè tó fún mi kò tún láti sọ wọn nàbí ẹlẹ àlá nìkan bàbá ni bùkátà gbà wọjú ọlọrun yà láti ìfànfọkà kò lè láti olè tó fún mi fi omo rè kò lè ha kàmá ìbò wàrà dìní fi dùnìyà yà wà á fẹrẹ lakun ọlọrun gbogbo tí wọn n tí n lè pàjọ wọ mi ọ tẹ ẹ bàbá ni àsìkò tí yẹ súnmọ ọlọrun jù nígbà tí yẹ bá feré kalẹ ẹdà níyàn mo ti wá mú dání. Mo wa mu dani ni pe lola o insha Allah wali olorun to wa ni be ba ma wa lo e ma wa lo pelu nti afa abrahu fi wi ni olorun si jari lo be amen olo edania oya gbogbo yin ni sara la ni to sun fun leni be ni olorun gbogbo eni to ba ni nkan gba lodo olorun ko dania insha Allah bọ́bọ́ wa dà níyàn tán mọ́àlá káàtù náà ní káàfà abúláwò fi òkè ẹ̀dà níyàn aláhùn bọ́sọ̀rọ̀ abúláwò fi já fàṣà láti síwájú bàbá ṣe bẹ́ẹ̀ mọ̀fà nẹ́bí muhammad bẹ́yìn ẹ̀sẹ̀ sàárà rẹ̀ ọ̀yà bisimilá aláhùn bọ́sọ̀rọ̀ aláṣẹ́yìndínlá بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين Amen. Amen. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم وما في السماوات والأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء إلا بما شاء وسع كرسي السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الرحيم إن الدين عند الله الإسلام اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء من غير حساب.